òjò mọ́ tirẹ̀ ní sàtẹ́kọ̀ pàápàá mọ́ tirẹ̀ nínú ewé ìran. Òní ọjọ́ ìkẹrìnlá oṣù kẹta ọdún 2023 ìlọ́pọ̀gọ́ta ọdún gẹ́rẹ́ tí Báyọ̀dé Clement ọmọ Adébáyọ̀ ọdẹnu ààyè mi. Àṣọdúnmọ́dún yìí ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún o. Aṣoṣù mọ́ṣù ní ṣàwọ̀ aṣoṣù mọ́ṣù torí ọdọọdún ìlà àárọ̀ yẹ ọdọọdún ìlà àárọ̀ òru àṣẹ Ọlọ́run Olódùmarè ni. Báyọ̀dé mọ̀ ń gbọ́ bí mo ti ń wí o. Ọmọ Adébáyọ̀ táwọn ènìyàn túmọ̀ sí Báyọ̀ and Báyọ̀ mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Oríire ni ti ìrere ìrere olórí àágbẹ́rùlé o. Adé orí Táyé lólú oríire ni ti ìrẹ nínú ààyè mi. Àbọ̀ ọmọ pé adániwáyé yìí ló dìrí ẹwà fákùkọ rẹ̀ tẹ́ ló gbé. Àwọn ẹbí rẹ̀ lọ́rọ́ mi wá bí o. Gbogbo ẹbí Adébáyọ̀ ni wọ́n parapọ̀ sí wọ́n gbá mi láago. Wọ́n ní Alámọ̀kẹ́ wọ́n ní dákun wá bá wa kí àdùn bá wáyé àdùn bá ròde. Ọmọ Adébáyọ̀ níjà yọ lọ́ba ní New York City tí ń bẹ ní USA. Òkòrè òkòdélé lórúkọ Ọlọ́run ọba. Wọ́n kì í yọ bí ológun ẹrú o. Adé orí Táíwò Adébáyọ̀ èjìrè ara ìṣokùn ẹdúnjọ́ bí. Ọmọ ẹdun tí ṣeré orí igi. Ó bẹ́ kì í ṣe gbẹ́kẹ́ṣẹ́. Ó bẹ́ sílẹ̀ alákìsà ó sàlákìsà àdó nígbà aṣọ. Má kì í yọ bí ọlọ́gbọ̀n abájá. Bàbá Ayọ̀mídé bàbá Kọ́ládé bàbá Ọdún Ayọ̀ má kì í yọ bí ológun kẹ́kẹ́. Àfijú elétò ọrọ̀ ajé onímọ̀ ìròyìn ńdọ́sì tó jẹ́ olóṣèlú tó wòye má kì í yọ bí ọlọ́gbọ̀n abájá. Torí èmi mọ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni. Ìkẹ́rẹ́ òye nílẹ̀ àjò làgùn níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ ó sì yá kí n bá ọ délé. Bí mo bá rè kẹ́rẹ́ òye ìyókùn náà ìkíra. Bí mo relé àjò làgùn ìyókùn náà ìkíra. Ọmọ wa ọmọ ẹkùn ni wọ́n ṣe ìyókùn náà ìkíra. Ìyókùn òyìn ọ̀ra ìyókùn náà ìkíra. Olókè méjì takọ́tabo ìyókùn náà ìkíra. Kẹ́rẹ́kẹ́tẹ̀ oníyàn àná ìyókùn náà ìkíra. Ìyókùn òyìn ọ̀ra ìyókùn náà ìkíra. Ọmọ wa o ọmọ wa ọmọ ẹkùn ọmọ síàsíà bí àádì. Ọmọ àbágbà mi èyé gbà mí ọ̀rán tí ò gbàgbé. Ọmọ ẹlẹ́yẹ ìṣe wẹ́yẹ̀wẹ́yẹ̀ lórí ogun. Ẹ ìṣẹ̀yẹ ògbìgbò ẹ ìṣẹ̀yẹ àti òro. Ìyèrè ọ̀kínkè ìjìwẹ̀lẹ̀ lórí adé. Èyí ni ilẹ̀yẹ tí. Ọmọ olóbì ìkóso rọrọ àròkò. Ọmọ olóbì ìkóso rúwérúwé lẹ́mìrín rá ìkòsùn. Ọmọ ẹlẹ́mìrín omi ògùn irin kàgbà ìkòsùn wọn bí lọ́ọ̀dá. Ọmọ ọlọ́ra orí ìjórí adì ìyẹ́ bẹ́bí ni wọ́n kó kílẹ̀ àwọn bàbá yìí. Ọmọ olókè méjì ìtakọ́tabo. Ọmọ òkè rúyọ̀yọ̀ kí mi ìyá fọ̀nà o. Òkè parapọ̀ sọ́radúta. Ọmọ ilé ó jẹ́ wúre. Ọmọ ìkẹ́rẹ́ òye nílẹ̀ àjò láàgùn. Ọmọ àgbógbó mọ̀jà kókó mọ́ ní ìburúkú lórí. Ọmọ igi lílá ṣàgbéjì omi. Ọ̀pẹ̀ lílá àmùdísì àsíà. Ọmọ ọ̀dá bòrìbòrì dágọ́jọ́gọ́jọ́. Aláyé gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ bí ọ̀ní láyìn. Ọmọ òdélé olúlé pọ̀ jolúlé lọ. Àtàbàtúbú àlejò òkè ìṣolúlé kan rí kése. Ọmọ mẹ̀yà ó títí kan mú mọ̀ tọ́ra rẹ̀ rè. Ọmọ eléyìí kulé àdéwúre. Báyọ̀dé mọ̀ gbọ́ bí mo ti kó kí láwọn bàbá rẹ̀. Ọmọ àmì gègé jà bí àrìrà. Ọmọ gbọ́n inú jà bí àṣẹ. Ọmọ alágogo àjílù gbọ̀ràn ní ṣọ́ọ̀ṣì. Ọmọ ajísùnwọ̀n ajírè ni. Ajífọ̀ ọjọ́ gbogbo dára bí egbin. Ọmọ ajísùnwọ̀n ẹkùn. Ọmọ gbàmígbàmí ṣojú mi àmìyà. Ọmọ olókè méjì ìtakọ́tabo. Olóṣùn ta ọ̀run kẹ́rẹ́ o. Ọ̀rọ̀ lẹ̀ bábá òòtì. Àbọ̀ ọmọ pé àjẹyó àtàjẹṣẹ́kù ní mú wọn jẹ ní àná nílé bàbá tó bí ọlọ́mọ. Mo tún ta kan mọ́ kóbó. Mo tún ṣe wẹ́rẹ́ o. Ó dìlé ìyá rẹ̀. Torí àkì nílé bàbá ká mọ́mọ́ nílé ìyá rárá. Láyé èkú mọ̀jọ́. Ọmọ ẹlẹ́fọ́ ẹ̀fọ́ ṣùgbọ́n mọ̀
ọ̀pádì ìdèlúlé ìgbìmọ̀ okùnmẹ̀ṣọ́ ànàrà ọmọọba ilé ọmọọba wàrà ìjẹ̀ṣà ọmọ amọ́sẹ̀ kan lérí àwọn òwú kan kòkù lérí òpin bébí ni wọ́n pòkì ilé ìyá rẹ̀ àṣeyí ṣàmọ́dún o lórúkọ lọ́rùn ọba Máyọ̀dé Clement Adébáyọ̀ ẹ̀mí rẹ̀ tó ṣọgọ́ ọ̀tá ọdún ìní yóò ṣògo òde lórúkọ lọ́rùn ọba ọ̀rọ̀ bí ọpẹ́ o kò mọ̀ ní tọ́lọ̀dẹ̀ rẹ̀ láṣàdáni wáyé ọmọ Adébáyọ̀ kọ́ ọgbó bí olúgbógbó síbò kọ́ ọgbó bí olúgbógbó síbò kọ́ ọgbó bí àgbà kan nílé Ifẹ̀ lọ́jọ́ sí tó fọmọ owó ṣòde ọrùn owó ọ̀hún yọ títí owó dán.